lẹ́kẹ̀lẹ́kẹ̀ òjò aláròkò sọ̀rọ̀ tí ó rí àpérè àtètè níran àtètè gbé níbù fòòsà ọ̀wọ́n níní yóò máa sọ́dẹ̀ lówó lọ́wọ́ ìwòrì ní yóò máa búlẹ̀ sọ̀rọ̀ ọmọ aládàpọ̀ nígbò tápà lè ń pè àwọn olóyè rọ́ṣọ̀kúrò ó dúró kìkì níwájú ológun ọ̀la gàgàrè bí ìjà òjò aláròkò òyìnbó orílọ́gbàgbé tẹ lájí àrò orílọ́gbàdù kò tiẹ̀ lájí òsùn orílọ́gbà lékelèké tiẹ̀ lájí ẹ̀fún kẹ́lẹ́lẹ́ òjò aláròkò òyìnbó orílọ́gbàgbé tó ní lájí owó tó fi bímọ titun ó wá kó jáde lásìkò tó tún fẹ́ sílé titun ipò oṣùlẹ̀ ṣẹ́wù iṣẹ́ táwọn bàbá yín ṣe sílẹ̀ ni ó bàjẹ́ nípele nípele ládàáni wáyé ń sọlá fún yín ènìyàn tó bá dárí sàpọ̀ Ọláròkò nínú ilé Ọláròkò àkókò náà nígbò tápà lè ń pè òjò olúkù lóye arágbádá ń jókòó láyà agbẹ̀rọ̀pá lọ́wọ́ òmòjò ọmọ àdíjọ́ olúrin àpè náà ó kú oríire ọmọ tuntun tàbí a sì tún kú ẹlẹ́yẹ ló tuntun tàbí sí ara pápá ńlá bẹ́tùn bí gìjàgìjà lábẹ́kùn kọ́ pẹ́ láyé òjò ṣe bí wọ́n mọ̀ ń pè ó. àkẹ́kẹ́ jẹ́ àkẹ́ àwọn ọlọ́dẹ òru àrọ̀ mi ò ṣe kẹrẹ jẹgbẹ́ gbilẹ̀ àwọn ọmọ ọlọ́dẹ Ìjẹ̀ṣà tímọ́tímọ́ ni wọ́n lù lọ́pàá wọn yẹku ọmọ Aláròkò máa dúpẹ́ bí ọ̀nà rọrùn lọ́gbà rájẹ́ ti ẹ̀ẹ́dẹ́gún bá jóore dẹ́gún bá jóore dandan ní kórí ọyá tọkùn ọ̀dà mi lójú ẹ̀yẹ bí òye rọ́ṣọ̀kúrò nígbò àmọ́gbà yìí dúpẹ́ ilé titun ọmọ titun ìlú gbó tápà máa yọ ṣẹ̀ṣẹ̀ Alhaji Ibrahim jọba Chief Mayẹ̀yìndà Chief Matthew Chief Kúlé akọ̀wé broda Adésínà o Fẹ́mi FM fún sẹ́sọ̀lẹ̀ gbẹ́mí lékè náà kúkú kọ́ gbogbo ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn pátápátá Akílẹ̀ ọ̀gá ńlá Fans Club PAG Club kò ní bàjẹ́ láéláé Honorable Babárìndé Sunday ọmọ ayélujára ọmọ kedere lọ́gbọ̀n Alhaji Kazeem Akílẹ̀ ọ̀gá ńlá Ìkòyí zanihan mẹ́rù òfì ìsànfìsàn ọ̀sẹ̀mọ́nì ẹgbẹ́ òmòrò lọ́tà àwòlú ayé ẹ̀fọ́sẹ̀ ẹ̀rọ jẹnẹrétọ̀ ẹnjìnírìn Àlàbí ọlọ́bẹ̀ ńkọ́ ṣéwù ṣẹ́sco Ismail yasi àbáfà ìyá Fawaz àtòrìṣe fún sọ́spátà ó jẹ́ jams nọ́bìrù láyé Yusuf látẹ̀lé àti gbogbo ẹ̀yìn ẹlẹ́rùn pátápátá ńlá kúkú kí àlómọ̀ ọ̀gá òòṣà lóríta ikú dẹ́lẹ́tì tọ́ bá rẹ̀ nìkan ní ìrẹsì lórí dákú bá mi kí a kú oríire ọmọ titun àti létí tún ta fẹ́ sí ilé àtúrà fún wa kò ní nira fún wa láṣẹ lọ́wọ́ Elédùmarè ọba orí àgbẹ̀ wa gbogbo wa kórìíjà nílé lórí akárèkó abárí ogun lásọ̀kò ojú Ọláròkò pé àkókò náà nípa bàbá èèyàn kò kọ́ máa rojú.
ní dájà tẹ́yìn òkú ọba